من الناس لا تقدرك ولا تخشى ولا حول ولا قوه الا بالله العلي العظيم اما وبالو نباكو كوكي اما وادوبه او لوبو ني كيتا ba ba lo bo ni keta ni u ye ni o ni wole wa olorun ji aleyin olorun ji aleyin amen loju elomi ni o ti mo ko won leyin olorun ti o se pe fun baba wo ba lo ni baba wa ni bojo tolorun ba de ti ki se teyan tolorun ba pe mi sojo leyin ni o ti ri ti ba lo omo ri be loju mi e ba ki baba wo ba lo ni Baba, I'm going to talk to you.
Iwa lo lo vi se sa bu
Télévision, c'est sur le radio, on y a continué. Il passe au côté de toi. Ah oui, il y a quoi là?